The name of Jesus is greater than any other name. It is not an ordinary name. Is the name that full of power and praise. Hallelujah. The name of Jesus is greater than any other name. Hallelujah. It is not an ordinary name. Is the name that full of power and praise. Jésù ló lágbára àtògo lórí ayé wa o. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára bàbá? Jésù ló lágbára, àtògo lórí ẹbí wa o. Jésù ló lágbára, ọba títí láé. Every knee must bow. Oh yes. Every tongue must confess that Jesus Christ is the Lord. Every knee must bow, every tongue must confess that Jesus Christ is the Lord. I say hallelujah. Jesus is the Lord. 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 Ah, Jesus Christ is the Lord. Alágbára. Oh yes, Lord. You are the mighty God. You are the mighty God. Ẹ̀yin la tóbi jù. Olúwa Baba. You are the glorious God. Alágbára gíga. Alágbára. Tó ga jù lọ. You are the mighty God. Bàbá Ẹ̀yin la tóbi jù. Olúwa. You are the glorious God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí. We thank God for tonight. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé ó jólótìtọ́ jùlọ ní gbogbo àwọn Ọlọ́run. Then we thank God that He's so faithful above all other gods. Kò yí padà. He never changed. Òun nìkan ni lánàá, lónìí àti ní gbogbo ọjọ́. He's yesterday, today, and forevermore. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn tó ń wo program káàkiri gbogbo àgbáyé. And also we thank God for the life of people watching this program around the world. A wà ní àṣálẹ́ ìrékọjá. We're in the night of crossover. Program yẹn máa ń ṣe lẹ́ẹ̀kan lóṣù. This program we do it once in a month. Gbogbo ìgbà tí a bá ṣe program yìí ní oṣooṣù. Whenever we are doing this program monthly, a máa rí iṣẹ́ agbára tọ́lọ́run máa ń ṣe nínú ayé àwọn ènìyàn. that we always see the mighty work that God do in the life of men. Bíbélì wípé nínú ìwé Isaiah 54 verse 17. The Bible say in the book of Isaiah 54:17. Kò sóúnjẹ kan tí a ṣe sí wa tó lè ṣe wá ní nǹkan kan. That no weapon formed against us shall prosper. Gbogbo àwọn tó bá dìde sí wa ní ìdájọ́ Olúwa yóò dá lẹ́bi. And any tongue rise against us judgment shall be condemned. Èyí ni ogún àwọn ènìyàn mímọ́. This is the heritage of the righteous. Látọ̀dọ̀ mi ṣáà ní òdodo wọn ti wá lolúwa wí. And the righteous is of me, says the Lord. Bíbélì wípé nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10. The Bible says in the book of John 10:10. Bíbélì pé olè kì í wá láti jí, láti pa àti láti parun. For the thief cometh to steal, to kill, and to destroy. Ṣùgbọ́n mo wá láti fún wọn ní ìyè. But àní ní ọ̀pọ̀lọpọ̀. I come to give them life, but in abundantly. Ní àkókò tí a wà yìí. In this time that we are. A rí pé wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri. That we notice that they are wasting men's life anyhow. July tàdé fẹ́ wọ̀ yìí. And the month of July you want to enter. Èmi àti ẹni lọ láti múra gidi. You and I need to pray fervently. Nítorí ìdí èyí. Because of this reason. Èmi àti ẹni lọ láti gba àwọn àdúrà kó ká tó wọ oṣù July. That you and I need to pray some prayer before enter the month of July. Jọ̀wọ́ nínú àwọn àdúrà ká fẹ́ wọ̀ yìí. Please, inside those prayers that we're going to pray. A lè gbà lórí
lórí ìjókòó orí ìdúró láti máa gba We àdúrà yìí. cannot pray there while sitting. We pray there on standing. Jọ̀wọ́ mo fẹ́ sọ̀rọ̀ kọ́kọ́ fún ẹ. Please, I want to tell you something. Tí àdúrà yìí bá ti ń lọ, By the time that this program is going on, mo fẹ́ kó rọ́ọ̀ṣì rárá. I don't want you to rush at all. Mo fẹ́ kó post kó dẹ̀ gbà. I want you to be positive, then pray it very well, pause then and pray it very well. Pé ìdílé ẹ papọ̀ báyìí ní kíákíá. Now, call every member of your family. Tọ́ba dé wà nítòsí rẹ. And if they are not around you, Make sure pé o mention orúkọ wọn bí àdúrà yìí bá ṣe ń lọ. make sure that you are mentioning the name one after the other. Kí gbogbo ẹ̀kọ́ wà nínú ẹ̀mí. And let everybody be in the spirit. A fẹ́ wọ ojú ìjà ẹ̀mí lọ We want báyìí. to enter the spirit realm. Almighty God, that is your name. Oh, yes. You will never share your glory with anyone. After, You will never share your glory with anybody. oh Lord, Almighty God, Father, that is your name, Oluwa. you are the Lord. That is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Oh Lord, Almighty God, Father, that is your name. Almighty God, Oh yes, that is your name. Father. You will never share your glory with any man. After, You will never share your glory with anybody. Father, Almighty God, oh yes. that is your name. You are the Lord, that is your name. Oluwa. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Oh Lord, Almighty God, that is your name. Bàbá fàgbára rẹ̀ hàn. Mo ní bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Nínú ayé wa, Bàbá fàgbára rẹ̀ hàn. lórí ìní. Bí gbogbo aráyé Oh, yes. lè mọ̀ dájú wípé Aha. Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn lórí ayé wa. Bàbá fàgbára rẹ̀ hàn. Lórí ẹbí wa o. Bàbá fàgbára rẹ̀ hàn. Lórí ayé wa. Bàbá fàgbára rẹ̀ hàn. Lórí ẹbí wa o. Bàbá fàgbára rẹ̀ hàn. Nítorí pé Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ bóyá hàn. bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Lóru òní bàbá. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Gbé ọwọ́ ọ̀tún ẹ sókè ní kíákíá. Raise up your right hand, Pé Father. iná Ọlọ́run lẹ́ẹ̀méje. Call the fire of God 7 1, times. 2, go. Fire of God. Ah, Fire of God. ah, Fire of God. ah. Fire of God. Yes. Fire of God. Ah, Fire of God. Fire of God. dára bẹ́yẹn. That is good. Gbógun ti gbogbo agbá tó fẹ́ di ẹ lọ́wọ́ ní àṣálẹ́ yìí. Now wage war against every power that wants Ní to kí take Olúwa kó that. dáná sun wọ́n. Tell the Lord to burn it. Àdúrà dà. Pray. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo agbára àti ẹ̀mí tó fẹ́ fa ìdíwọ́ àti ìdènà. Ní àṣálẹ́ tonight. ní kí Olúwa kó dáná sun wọ́n, kó Tell dáná the sun Lord to wọ́n. burn it. Tell the body to Olúwa achieve. dáná sun wọ́n. Jésù Ẹ máa Olúwa dáná sun In wọ́n. ní Jesus' name, my kíákíá Lord. lámàkókò ọdún fún. Amen. Father, without wasting much of our time, Ní kí ọ̀run kó ṣí ní òru òní. that let my heaven be open tonight. Ọ̀run mi ṣí ní òru òní. My heaven open tonight. Àdúrà dà. Ní Pray. orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí ní òru. Yes. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí lóru. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí lóru. Jésù Olúwa wa. In Jesus' name, my Lord. Amen. Àdúrà ti bẹ̀rẹ̀ náà nìyẹn. The prayer have started. Gbọ́ àdúrà àkọ́kọ́ lélẹ̀. Listen to the first prayer Mo point. fẹ́ kó déyìn wọn dáadáa kó dẹ̀ gbàdúrà. I want you to bite it very well and Pé pray a ti very fẹ́ well. wo oṣù keje báyìí. Because we want to enter the 7th month. Gbàdúrà dáadáa. Pray this prayer very well. Gbogbo agbára ikú àti ẹ̀mí ibojì Every power of death and hell tó ti wọnú ilé sí ilé ní àkókò tí a wà yìí. that entry from one home to another, Mo kọ̀ jálẹ̀. I reject. Ilé mi ò ń ṣe ibi tó lè wọ̀. My house, my home is not your dwelling place. Ní orúkọ Jésù. In the name of Jesus, Dá padà kí ọlá náà padà.
backfire and catch fire. Àdúrà dà. Pray. Ní orúkọ Jésù. Ní mímọ́ o, Olúwa gbogbo agbára ikú àti ẹ̀mí ibojì. Every Go power one way going to from sílé. going from one to another. Nínú oṣù keje tí mo fẹ́ wọ̀ Bí a máa lẹ́yìn. ṣàkàbàlà. Ó yá lànà Yes. padà kí o jóná padà. Yes. Lànà padà kí o jóná Jésù padà. Olúwa wa. In Jesus' name, my Lord. Amen. Mo sọ fún ẹ pé má ṣeré nínú àdúrà yìí. I told you that don't joke inside this prayer. Ìkejì lélẹ̀ déyìn mọ́ lára. By the second prayer point, Gbogbo ìran àti àsọtẹ́lẹ̀ ibi lórí ìdílé mi. every vision and prophecy of evil against my Ní family. àkókò tí a wà yìí. In this time we are, Lórúkọ Jésù. in the name of Jesus, Kò ní ṣẹ. it will never come to pass. Dá padà kó lọ́nà padà. Return it back and catch fire. Àdúrà dà. Gbogbo ìran àti àsọtẹ́lẹ̀ ibi. Every vision of Lórí ìrẹsì kò ní ṣẹ. Over there, my family will come to pass. Kóòrò àìláyà lànà padà. Kò ní ṣẹ, kò ní ṣẹ. Lànà padà. Jóná padà. Lànà padà. Jóná padà. Lànà Jésù Olúwa wa. In Jesus' name, my Lord. Amen. Mo sọ fún ẹ pé kankan ti ṣẹlẹ̀ báyìí. I told you that something is going on. Agbára ti para wọn nínú ẹ̀mí báyìí. Power is changing her in the spirit. Pariwo àdúrà rárá. Shout this prayer very well. Gbogbo àìsàn ikú tó fẹ́ gba ojú àlá wọlé sínú ayé mi àti ìdílé mi. Every sickness of death that want to penetrate into my life and my family through dreams. Gbọ́dọ̀dà. Listen very well. Gbogbo àìsàn ikú tó fẹ́ gbojú àlá wọlé sínú ayé mi ní oṣù keje. Every sickness of death that want to enter through my life and my family through dreams. Dá padà kí ó lánà padà. Backfire, catch fire. Àdúrà. Orúkọ Jésù. Ní mímọ́ o, gbogbo àlá ikú. Èyí tó Àìsàn ikú tó fẹ́ gbojú àlá wọlé sínú ayé mi ní oṣù keje. Into my life and my family 7 months. Dá padà kó lánà Catch fire. Rífì àmàyà kádàbà. Lànà, jóná, lànà. Jésù Olúwa wa. In Jesus' name, my Ebi Lord. àlùwà táyà bá sàkàtàlíà. Gbàdúrà rárá. Pray this prayer very well. Gbogbo sàárè tí a ti ṣí kalẹ̀ fún èmi àti ìdílé mi ní àkókò yìí. Every grave open for me and my family in this time. Pé ẹ̀jẹ̀ Jésù ní ẹ̀ẹ̀méje. Call the blood of Jesus 7 times. Dípa ní orúkọ Jésù. Seal it up in the name of Jesus. Àdúrà. Orúkọ Jésù. Ní mímọ́ o, gbogbo kòtò ikú èyí tí a ti Every grave sílẹ̀ fún open èmi up àti ìdílé mi for ní àkókò me yìí. and my family this time. Ẹ̀jẹ̀ Jésù ní ẹ̀ẹ̀méje. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa dín pa. Ẹ̀jẹ̀ Jésù Jésù, Olúwa wa. In Jesus' name, my Má Lord. gbàgbé o. Don't forget, Dárúkọ àwọn ìdílé rẹ. mention the name of your Bí family àdúrà yìí ṣe ń lọ. as this prayer is going on. Gbogbo lẹ́tà ọ̀fọ̀ àti lẹ́tà ìbànújẹ́ Every sorrow and more letters tí a kọ orúkọ èmi àti ìdílé mi sí That ní man- oṣù keje. that my name and my family is written in 7th month. Mo kọ̀ jẹ́lẹ̀ kó ń ṣe tèmi. I reject it, it's not my portion. Dá padà kó lánà padà. Turn it back and catch my Àdúrà. ní orúkọ Jésù. Nínú gbogbo lẹ́tà ọ̀fọ̀ àti lẹ́tà ìbànújẹ́. Ibi àlà àti bí àlà. Nínú oṣù keje. Ebi náà kájà bí a ń sàkàtà. Lánà Something is happening here, something is happening. Ó ṣẹlẹ̀ nínú ìṣẹ̀lẹ̀. Jóná padà. Jésù, Padà. Olúwa wa. Jesus' name, my Lord. Amen. Mo rí àwọn iṣẹ́ agbára òkùnkùn kan I saw one work of darkness, tí Ọlọ́run dáná sun lọ́wọ́lọ́wọ́ bá. and God is burning right now. Tọ́lọ́run dáná sun lọ́wọ́lọ́wọ́ And bá. God is burning right now. Gbogbo agbára Every power tó ti kóra ọjọ́ pọ̀ nínú ẹ̀mí that gather together in the spirit láti bó bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi ní àkókò yìí. to gather shoe of money in front of my door. Ilé lẹ́pẹ́ ẹ̀ lè rí ṣe. I lie will not possible. Mo dáná sun gbogbo ìròyìn ìbànújẹ́ yìí. I bought all this sad news. Mo dáná sun gbogbo bàtà ọ̀fọ̀ yìí. I bought all the shoe of money. Àdúrà dà. Orúkọ Jésù. Ní mímọ́ o, gbogbo agbára kágbára tó ti kóra jọ pọ̀ nínú ẹ̀mí. Láti bó bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi. Ilé lẹ́pẹ́ You are a liar. Mo dáná sí gbogbo lẹ́tà ọ̀fọ̀. Mo dáná sí gbogbo lẹ́tà ọ̀fọ̀. Mo dáná sí gbogbo lẹ́tà ọ̀fọ̀. Lórí ilé mi nínú oṣù keje. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. mo sì ń rí àwọn kan tó ń fàdúrà yìí ṣeré. I see some people joking with these prayers. ó kú àkókò díẹ̀ tá a fẹ́ mú oṣù July báyìí. It remains a little bit of meaning before ó jẹ́ ń fi àwọn àdúrà yìí ṣeré. and you are joking with this prayer. àánú ẹ ṣe mí I lọ́pọ̀lọpọ̀. pity you. gbàdúrà dáadáa. Pray this prayer very well. gbogbo agbára tó ti tilẹ̀kùn mọ́ mi nínú ẹ̀mí Every power that shut door against me in the spirit, láti má ṣe rere nínú oṣù July. for me not to succeed in the month of July, ìmọ̀ yín mo dáná sun ọ lórí ayé mi àti ìdílé mi. your plan against my family are burned to ashes. àké iná kó falẹ̀kùn náà ya. Axe of fire, scatter that kí door. ìṣẹ̀lẹ̀ kó jẹ́ tèmi nínú oṣù July. Goodness be my portion in the àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo agbára tó ti tilẹ̀ mọ́ mi nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ò ní ṣe rere nínú oṣù keje. You are a liar. Mo dáná sí ìlọ́pọ̀ ilẹ̀kùn náà. Ìṣerere mi ó yá kó wọlé wá lórúkọ Jésù. Àti ìlọ́pọ̀ ilẹ̀kùn náà. In Jesus' name, our Lord. Amen. mo ní Jésù Olúwa wa. I say in Jesus' name, our Lord. Amen. awuyewuye ikú òjijì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ní àkókò yìí. Every announcement of death going around the world at this time. ìdílé mi ò ń ṣe ibi tí o lè wọ̀. My family is not your dwelling place. dá padà kí o la iná padà. Return it back and catch fire. àdúrà dà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ó gba awuyewuye ikú òjijì. tó lọ àti lọ́gbà àgbáyé ní àkókò yìí. At this time. Ìdílé mi ò ṣe ibi tó lè wọ̀ lórúkọ Jésù. Ó yá lánà padà jóná padà lánà jóná padà lánà padà jóná padà. In Jesus' name, our Lord. Amen. mo ní kọ̀ọ̀kan ṣẹlẹ̀ nínú ẹ̀mí I lọ́wọ́. said something is going on in the spirit right now. báwo náà Shout from the bottom of your heart. gbogbo agbára òru àti aláṣẹ òru Every power of the night and the authority of the night tó fẹ́ lo òru ọ̀gànjọ́ láti ju ìdílé mi lọ́fà ní oṣù keje. that want to use middle of the night to fire my family arrow in the 7th month. dá padà kí o lánà padà. àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo agbára òru àti aláṣẹ òru Authority ó of ti the mi Lord. láti sọ ìdá ọ̀fà sínú ayé mi àti ìdílé mi. ẹbí àlàsà. You are a liar. Lọ́nà padà jóná padà padà lọ́nà padà jóná padà. In Jesus' name, our Lord. Amen. ẹ jẹ́ wà nínú ẹ̀mẹ́ wà nínú ẹ̀mẹ́. Now, please be in the spirit. gbogbo ọjọ́ ibi àti ọjọ́ ìbànújẹ́ nínú oṣù keje. Every day of sorrow and evil in the 7th month. èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ láti ní ìpín nínú ẹ̀. Me and my family will reject to be partaker of. àdúrà dà. Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ọjọ́ ibi àti ọjọ́ ìbànújẹ́ nínú oṣù keje. Èmi àti ìdílé mi ò ní nípìn nínú ẹ̀. Lórúkọ Jésù. Èmi kọ̀ jálẹ̀ láti nípìn nínú ẹ̀. Jésù Gbogbo Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. mo rí i pé agbára ti ń pààrà wọn nínú ẹ̀mí. Now I can see that power is changing hands. ẹ̀yin in ọmọ the spirit. Ọlọ́run ẹ wà nínú ẹ̀mí báyìí. Children of God be in the spirit at this moment. gbogbo ogun ásídẹ̀tì nínú oṣù keje Every battle of accident in 7th month tí ó máa la ẹ̀mí lọ. that will take life away. gbọ́ Listen. ẹni bí àkàánú mi kù á dà. gbàdúrà ìdára. Pray this prayer very gbogbo well. ogun ásídẹ̀tì nínú oṣù keje Every battle of accident tí ó máa la ẹ̀mí lọ. that will take many lives. kò ń ṣe ó lè rí ṣe nínú ayé mi àti ìdílé mi. You cannot succeed in my life and my family. dá padà kí ó lánà padà. Tony Baba catch fire. àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ogun ásídẹ̀ǹtì Ebi nínú àti oṣù keje tó máa la ẹ̀mí lọ. Gbọ́ ò lè rí ṣe nínú ìdílé tèmi. Yes. Kò sí ṣe bẹ́ẹ̀ ni ìdílé tó yá lánà. Ó yá, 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 yá. Lánà padà Jésù, jóná Olúwa. padà lánà padà. Amen. ariwo gbogbo ìjáde mi àti ìwọlé mi nínú oṣù keje. Shout very well. All my going out and coming in 7th mo month. kọ̀ láti pàdé ikú òjijì. I reject to meet sudden death. sọ́ọ́lẹ̀ méje ìwọ ìdílé Say ìwọ seven ìfọ́bí. times you this family listen to me. akọ̀jẹ́ láti pàdé ikú òjijì nínú oṣù We keje. reject to meet oyè sudden death. díẹ̀dẹ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ìjáde mi àti ìwọlé nínú oṣù keje. Ọkọ̀ jálẹ̀ lórúkọ Jésù kò kí ń ṣe ìwé mi àti ìdílé mi. A ò ní pàdé ìbànújẹ́ lórúkọ Jésù. Ó yá Ó yá, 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 yá. no. Ó yá Jésù kaná Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. gbogbo iṣẹ́ ayé
tí àwọn òkùnkùn ti parí nínú ẹ̀mí. Every evil work that the darkness have finished in the spirit, Gbogbo iṣẹ́ tí òkùnkùn ti parí nínú ẹ̀mí lòdì sí ẹ̀mí àti ìdílé mi ní oṣù keje. every evil work that the darkness have finished in the kingdom of darkness for me and my family 7th month. Àṣírí ti tú o. Our secret that we exposed. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì o. In the name of Jesus Christ. Tẹ́gbẹ́dà kí ó láyé padà. Àdúrà. Orúkọ Jésù. Ní mímọ́ Olúwa gbogbo sí ayé gbogbo sí òkùnkùn. Tí a ti parí. Èyí tí a ti parí nínú Lòdì sí ẹ̀mí àti Lòdì sí ìdílé. ẹ̀mí àti ìdílé mi lórí ìgbésẹ̀. Àṣírí ti tú o. Lánà padà yóná padà lánà padà yóná padà Jésù lánà Olúwa. padà yóná. Jesus' name. Kí Alone. gbogbo Amen. kan gbọ́ dáadáa. Let everybody listen Ìwọ tó to bá me jẹ́ carefully. grandma tó lọ́mọ ọmọ. If you are grandma, Àbí you ìwọ have tó a jẹ́ child ìyàwó and a létí o child, ti lọ́mọ. and you are a wife that have children. Dáadáa ìgbà nípele tí a tún wà yìí. At this segment, A tell ti wọ yourself ìpele apart. mìíràn. A ti wọ ìpele mìíràn nínú ẹ̀mí báyìí. We have entered to another segment in the spirit. Gbogbo iṣẹ́ ibi tí a ti parí nínú ẹ̀mí nínú ìjọba òkùnkùn. Every evil work finalized in the kingdom of darkness. Láti kéde ọ̀fọ̀ lórí ọmọ, aya, àbí ọkọ. To announce sudden death against husband, wife, or Wọ́n ti child. parí ọ̀rọ̀ yìí nínú ẹ̀mí. They have finalized this word in the spirit. Kọ́kọ́ kéde ikú ọkọ àbí ìyàwó àbọ̀mọ nìkan ló kù. All they are waiting for just to announce the death of the husband, wife, and the Pariwo lọ́rùn rẹ̀. shout from the bottom of your heart. Ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa. Yeah, the word of the living God. Ìṣpìtẹ́ bá ṣe nínú ìdílé mi ó tọ́tọ́. Where you have financed your work over my family, enough Dá for now. padà kí ó lá iná padà. Returning back to case Àdúrà. Orúkọ Jésù. Ní mímọ́ gbogbo sí ayé tí a ti parí nínú ẹ̀mí àti nínú ìjọba òkùnkùn. Ní ká Lórí ayé mi àti ìdílé mi. Nínú oṣù kéde. Èyí tá ẹ ṣe ti tó gẹ́ o. Lánà Jóná Jésù lánà Olúwa. lánà in Jóná. Jesus' name. Alone. Bàbá Gàmá ẹ fi iná ṣàdúrà yìí. Grandpa, Mama, put more fire in this prayer. Ẹnikẹ́ni lè ràn yín lọ́wọ́ àfi Ọlọ́run o. No one else can help you except God. Pariwo lọ́rùn rẹ̀. Shout from the bottom of your heart. Ìpayín kékeré àti ẹkún àsùndá Every groaning of cheek and sudden cry tí ó ti ṣetán pẹ̀lú mi àti ìdílé mi nínú oṣù keje. they are ready for me and my family 7th month. Irọ́ ló pẹ́. You are a liar. Ní orúkọ Jésù. In the name of Kò Jesus. ní wá sí ìmúṣẹ. It will never come to pass. Dá padà kí ó lá iná padà. Àdúrà. Mímọ́ gbogbo ìpayín kéke àti ẹ̀sán àsúndá. Èyí tó ti ṣe tó ti pinnu láti wọnú ayé mi àti ìdílé mi nínú oṣù keje. Èrò ló pa o lórúkọ Jésù. Lánà Jóná padà lánà Jésù padà Olúwa. padà. Jesus' name. Ẹ Lord. jẹ́ gbogbo ẹ̀ gbọ́ mi dáadáa lóru òní. Now everybody hear me very well Mo ti tonight. jíṣẹ́ tí Olúwa rán mi sí ẹ o. I've delivered the message of God to Tó bá ń you. wẹ̀ kó gbàdúrà, tó bá ń wẹ̀ kó má gbà. If you like, pray. If you like, don't pray. Mọ̀ wípé Olúwa ti rán wòlíì sí ẹ ní òru òní. Know for sure that God have sent this Ẹ prophet pariwo tonight. kẹ́ tún gbàdúrà ẹ lẹ́ẹ̀kan sí. Now shout and pray this prayer. Gbogbo pósí àti orin ìdágbére tí ó ti ní májẹ̀mú pẹ̀lú ìdílé mi ní oṣù keje. Every casket and final song that have a covenant with me and my family in 7th month. Ó ti ní májẹ̀mú pẹ̀lú ìdílé rẹ̀. He has a covenant with your Ó family. sí pẹ̀lú orin ìdágbére. Epic comfy and Ní final oṣù songs. keje tí à ń wọ̀ lọ yìí. In this 7th month you want to enter, Ohun tí a kọ nípa ìwọ kì yóò kú bí kò ṣe yíyẹ. it is written that you shall not die but Kí live wọn kó lè máa ránṣẹ́ ìyanu Ọlọ́run. to declare the work of the Lord. Nítorí ìdí èyí, Because of this reason. dá padà kí ó lá iná padà. Àdúrà. Orúkọ Jésù. Ní mímọ́ gbogbo pósí àti orin ìdágbére. Nínú ẹ̀mí èyí tí ó ti ní májẹ̀mú pẹ̀lú èmi àti ìdílé mi. Ẹ̀rọ sì é ní Èyí ẹ̀ka. tó ṣe tó gẹ́ o. Nítorí Bíbélì wípé èmi kì yóò kú kí wípé bí kò ṣe yíyẹ láti máa Jésù Olúwa. In Jesus' name, my Lord. Amen. I need to tell you about something is happening in the spirit. Mo ní láti sọ fún yín pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Ẹ fìbínú gbàdúrà yìí. Use anger to pray this Gbogbo prayer. ẹgbẹ́ tó ti pinnu láti gba omijé lójú mi dípò ìṣerere. Every part that have determined to collect weeping exchange for my goodness. Ní oṣù keje tí ẹ wà yìí, In the 7th month that we look ìdí ẹ̀ ń wọ̀ tó kù díẹ̀ báyìí. that remain a minute to enter, Mo kọ̀ láti sun ẹkún lórí mi àti ìdílé mi. I reject to cry over my life and my Dá family. padà kí ó lá iná padà. Baptized by fire. Àdúrà. Orúkọ Jésù.
Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo agbára tó ti pinnu láti gba omijé lójú mi dípò ìṣẹ̀lẹ̀ nínú oṣù keje lórúkọ Jésù. Mo kọ̀ jálẹ̀ lórí èmi àti ìdílé mi. Ọkọ̀ láti sun ẹkún lórúkọ Jésù. Mo Jésù pẹ̀lú In Jesus' name alone. Mo fẹ́ kó gbógun ti agbára kan yìí. I want you to wage war against one power. Agbára kan máa ń jẹ́ kí o máa fi ẹ̀rí máa pètàn lóṣooṣù. There's one power that make you to always say story over your testimony Tó every ṣe yẹn bá month. tó lọ wà tó sọ story yẹn náà ni. That if that month left, you say story. Bọ́ tí oṣù July tẹ fẹ́ mú yìí, When the month of July want to enter, ó máa jẹ́ oṣù tó máa yàtọ̀ nínú gbogbo ìrìn àjò ayé ẹ̀. it shall be a month that will be special Hey, in your hey. journey life. Ibi tí ẹ bẹ́ mi dé, ó tó gẹ́ o. The place you have escorted me is enough. Gbọ́ oṣù keje, Listening 7th month. oṣù mi ni. It is my month. Àdúrà jà. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Olúwa gbogbo agbára Tó máa ń jẹ́ kí o máa fi ẹ̀rí ẹ̀rí mi pìtàn ní gbogbo oṣù. Èyí lórí ohun tẹ́ ẹ bá ṣẹ́gbẹ́ ti tó ṣe o. Oṣù keje ìṣó fún mi lórúkọ Jésù. Ó yá Jésù Olúwa wa. In Jesus' name alone. Amen. Pariwo àdúrà yìí. Shout this prayer. Gbogbo ètò Ọlọ́run fún ayé mi nínú oṣù keje. Every plan of God for my life for 7th month. Tani alágbára àjẹ́ tó ti gbáradì Who is that strong witchcraft that have determined láti bàjẹ́? to destroy it? Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Tí listener. o bá ti ń bàjẹ́ lóṣooṣù, If you have been destroying it in every month, oṣù keje tí mo fẹ́ mú yìí yóò yàtọ̀. this 7th month I want to enter shall be Ó lè rí iṣẹ́. proceed. Gbiná dànù bẹ́ẹ̀ àdúrà. Ẹ̀mí mímọ́ gbogbo agbára tó ti pinnu láti máa bá Ní a máa sọ tó ní ẹrú kàpàlà ní gbogbo oṣù. Ebi àlà sá. Èyí tó ṣe tó kẹ́ o. Gbogbo ṣe Tó tó bá ti ń bàjẹ́ ní gbogbo oṣù. Oṣù keje yìí yàtọ̀ o. Jésù. Lọ́nà. In Jesus' name alone. Amen. Thank you, Father. O ṣeun baba. Ìkọ̀kan ń ṣẹlẹ̀ lọ́wọ́ bá. Something is happening right now. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ dìde àdúrà. Children of God, rise up. Ó For kù díẹ̀ kí oṣù yìí kó tó dágbére pátápátá. it remains some few minutes for this month to go by. Èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ Me and my family will reject láti fi oṣù keje pìtàn búburú nínú ìrìn àjò ìdílé mi. to share a sad story about 7 months in my family. Ẹni tó bá ní tí kò gbọ́n tí ẹ̀mí sọ. Either have you letting hear what the Spirit is saying. Wàá máa rí àwọn fámìlì kan máa máàkì oṣù kan You will notice some family mark àti déètì oṣù yẹn. the month and that date of the Pé month. oṣù yìí ni ọmọ mi kú, oṣù yìí ni ìyàwó mi kú, oṣù yìí ni mo di opó ọ̀sùn gangan. That you see a lot of people checking the month and the day that this is the month I become widow, my wife died. Mo fẹ́ kó fara ya báyìí. I want you to tear yourself apart Torí òní nípa tìpín nínú ẹ̀ ní oṣù keje yìí lórúkọ Jésù. because you never have a partaker in it in 7 months. In that Amen. Èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀sẹ̀ me and my family will reject láti fi oṣù keje pìtàn búburú nínú ìrìn àjò wa. to say a sad story about Àdúrà dà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ṣẹ̀ láti fi oṣù keje pìtàn búburú nínú ìdílé wa. Ó yá, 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 yá. Ọ̀yà kọ̀ jálẹ̀ láti fi oṣù keje pìtàn búburú Jésù lórúkọ Jésù. Olúwa wa. in Jesus' name alone. Amen. Gbàdúrà ìkan tó kù yìí. Pray this prayer point that remain. Gbogbo ẹ̀mí àti agbára yẹ̀lérí Every power and spirit that always cancel tí ó promise, bá mi pàdé lóṣooṣù, that always meet me every blessed ó ti month. ṣe tipẹ́. You been doing for a long Ó time. lè rí ṣe nínú oṣù keje You yìí. will never succeed 7th Dá month. padà kó lára padà. Return back. Àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo ẹ̀mí àti agbára yẹ̀yẹ́. Ìjọ pẹ́ ti pẹ́ ní gbogbo oṣù. Ó lè bá ilé ní ìrìnàjò nínú oṣù keje yóò yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jésù Olúwa wa. In Jesus' name alone. Amen. Ó yá bọ̀rọ̀ rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Now soak yourself into the blood of Jesus. Bọ̀rọ̀ rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Soak yourself into the blood of Jesus. Mo ní kó bọ́ ara rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù I Kristi. said soak yourself into the blood of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name alone. Amen. Cover your deliverance with the blood of Jesus Christ. Ní gbogbo ìtúsílẹ̀ ẹ̀bọ̀n náà jẹ́ Jésù. Jésù Olúwa wa. Jesus' name alone. Amen. Ohun tí a kọ́ ni pé ogun onídìrí lẹ́lẹ́kejì mọ̀. It is written that affliction shall not rise again. Gbogbo agbá tó fẹ́ dìde ogun lẹ́lẹ́kejì lẹ́yìn àdúrà yìí. Every power that wants to raise battle again after this prayer, Olúwa kó dáná sun, Olúwa kó dáná sun, Olúwa God kó should dáná punish sun. Amen. Amen. Thank you, Father. ó ṣeun bàbá. Ìròyìn ayọ̀. Good news.
a ní ká sọ fún yín ni We ask to tell you, oṣù July la wà yìí o. we are the month of July. Congratulations everyone. Ẹ kú oríire gbogbo ènìyàn. Ẹ máa kíra yín Begin to each àti àwọn other, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tó wà Your friends. láìkàtà gbogbo rẹ. people around you. Ẹ máa kíra yín pé happy new month. Ẹ kíra yín fún oṣù tuntun. Ẹ̀yin ìdílé Family, ẹ hug ara yín kẹ́ kíra yín. hug yourself and greet each Grandpa other. grandma àtẹ̀yìn ọmọ yín àti gbogbo Grandpa, grandma, ẹ kíra and yín every ẹ family. kú oṣù tuntun. Congratulations for the new month. Thank you Father. Ṣeun bàbá. Olúwa dára, ó dára, Olúwa dára, ó dára, Alpha and Omega dára, ó dára, ó dára. Olúwa dára, ó dára. Olúwa, Olúwa dára, bàbá wa, ó dára. Alpha and Omega dára, ó dára. Alpha and Omega dára, ó dára. olùgbèjà mi dára, Oh yes. ó dára, bàbá mi dára, ó dára, Olúwa dára, ó dára, Alpha and Omega dára, ó dára, Alpha and Omega dára, ó dára, ó dára, Olúwa dára, ó dára, ó dára. ó dára, Olúwa ó dára, dára. ó dára. Alpha and Omega dára, ó dára. Alpha and Omega dára, ó dára. Mo kí lẹ́ẹ̀kan sí pé ẹ kú oṣù tuntun July. I greet you one more time. Congratulations for the new month of July. Oṣù yẹn á sọ̀rọ̀ sómú ọmọ àti àlàáfíà. That we shall see blessing in it. Amen. Ní báyìí, Now, gbómi ẹ sítòsí omi wíwẹ̀ àti omi tí ó máa mu gbé sítòsí báyìí. now place beside you the water you used to bathe and the one you will A ti wà nínú oṣù keje báyìí. We are in the 7th month now. Ó kù ìbò kí ni Ọlọ́run ní fún wa gan nínú oṣù Now, keje. what are those things that God asked for 7th month? Kí ni Olúwa ní fún ìjọ àti gbogbo àgbáyé ní oṣù What keje? does God ask for this ministry and the people around the world? Nehemiah 7 verse 73. Nehemiah 7:73. Nehemiah 7 verse 73. Kí ni Olúwa ní fún wa gan? Ó yá. Nehemiah 7:73. Bẹ́ẹ̀ ni àwọn àlùfáà Bẹ́ẹ̀ ni àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì àtàwọn ọmọ Léfì. And the Levites àti àwọn olùdènà Àhán. àti àwọn akọrin Àti àwọn akọrin. and the singers àti nínú àwọn ènìyàn Àti nínú àwọn ènìyàn. and some of the people àti àwọn Létínímù Àhán. àti gbogbo Ísírẹ́lì Àhán. ń gbé ìlú wọn Àhán. nígbà tí oṣù keje sì pé Àhán. àwọn ọmọ Ísírẹ́lì sì wà ní ìlú wọn. Àkókò òmìnira Ísírẹ́lì nìyẹn. That's the time of freedom for Israelites. Mo pa láṣẹ I decree gbogbo ọkàn tó ń gbọ́ mi ní àkókò yìí. every soul listening to me at this Nínú moment. oṣù keje yìí mo sọ àsọtẹ́lẹ̀ yìí. In this 7th month, I prophesy. Báyìí ni Olúwa Ọlọ́run ọmọ ogun wí. Thus says the Lord God of hosts. Ẹ lọ gbọ́ òmìnira kúrò lọ́wọ́ gbogbo agbára tó ń yọ yín lẹ́nu. Go and receive freedom from every power that is tormenting your life. Amen. Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tẹ pè tí a sì rán níṣẹ́. I prophesy according to one being called and sent error. Nínú oṣù keje tí a wà yìí. In the 7th month that we are, Ní gbogbo ìdáwọ́lé rẹ gbogbo. in all your endeavor, Lọ gbọ́ òmìnira lórúkọ Jésù. I receive the freedom in the name. Amen. Ìgbéyàwó yẹn Jésù pinnu wà ìkà sí. That marriage that the devil apply evil against, Ìgbéyàwó yẹn Jésù fẹ́ fọ́. that marriage that devil want to Mo scatter, sọ̀rọ̀ òmìnira síbẹ̀. I speak the word of freedom there. Ó yẹ gbọ́ òmìnira. Receive freedom. Amen. Ní gbogbo ọ̀nà ẹ̀yẹ ọmọ Ọlọ́run ẹgbẹ́rún Olúwa lóṣù keje yìí. In all your way to that of God is 7th month. Ẹ lọ gbọ́ òmìnira. Receive your freedom. Amen. 1 King 8 verse 2. Kí ni Olúwa tún ní fún wa nínú oṣù 1 keje? King 8 verse 2. Àhá kí ni Olúwa Gbogbo sọ? àwọn ọkùnrin Ísírẹ́lì sì pé ara wọn jọ Àhá wọ́n pé àwọn jọ. And sí they ọ̀dọ̀ assembled. Sólómọ́nì Àhá. ọba ní àjọ ọdún ní oṣù Ẹtálímù tí í ṣe oṣù keje. Mo sọ àsọtẹ́lẹ̀ I prophesy pé ó jẹ́ oṣù ayẹyẹ. that is a month of feast. Ó jẹ́ oṣù tèmi àti ẹ tá máa ní ẹ̀rí ńlá. Is a month that you and I will have a greater testimony. Ó jẹ́ oṣù tèmi àti ẹ yóò gbóhùn rere ṣe láyé.
that a month that will do good thing in life. Mo sọ tẹ́lẹ̀. I prophesy. Oṣù keje náà lè àwà yìí. We are in that 7th month. Mo gbọ́ sókè gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. I raise up as a prophet of God, Ẹ̀yin ọmọ Ọlọ́run. children of God. Nínú oṣù keje àwà yìí. In the 7th month, Ẹ lọ ṣe rere. go and prosper. Amen. Ẹ lọ lu àlùyọ. Go and excel. Amen. Mo sọ tẹ́lẹ̀. I prophesy. Ìyanu tó ṣẹlẹ̀ tó pín ọ̀pọ̀lọpọ̀ pé kí wọ́n bẹ́ẹ̀ ṣe àjọyọ̀. That wonder that will happen that will gather people come and celebrate. Nítorí pé a ti wà nínú oṣù keje. Because we are in 7th month, Irú ìyanu bẹ́ẹ̀. such wonders, Ọ̀run kò lẹ́mọ̀ lára lórúkọ Jésù. heaven should stamp it upon your life in the name of Jesus. Mo Amen. sọ tẹ́lẹ̀ fún gbogbo èèyàn tó ń gbọ́ mi ní àkókò yìí. I prophesy to people listening to me. Mo at this dúró lórí time. májẹ̀mú ẹ̀jọ̀ dákùtàn. I stand about the covenant of the Mo Lamb, súré fún ẹlẹ́yìn nínú oṣù keje tí a wà yìí. and I bless you today. Gbogbo ìdáwọ́lé rẹ̀ kó máa yọrí sí rere. All your endeavors shall be succeed. Amen. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ The youths tí ẹ ní ìgbéyàwó sọ́nà kó ṣeé ṣe fún yín lórúkọ Jésù. that wait in front of it, let it be possible for you to do in the name of Gbogbo Amen. ìdádúró every battle of mo dáná darkness. sun lórúkọ Jésù. I burn it to ashes in the name. Amen. Ẹgbọ́ oṣù òmìnira ilé oṣù ìṣẹ́gun ilé There ẹ̀yìn is a ọlọ́run. lot of freedom and victory. Ẹ lọ lu àlùyọ ẹ lọ gbilẹ̀ ẹ lọ pẹ̀ka lórí ilé ayé lórúkọ Jésù. Go and excel, establish, and expand in the name of Jesus. Amen. Thank you, Father. O ṣeun bàbá. Mo gbàdúrà sí omi yẹn. I Tí o gbé pray upon those water you place down. èyí tó máa fi mu èyí tó máa fi wẹ̀. The one you will drink and bathe. Agbára kò wọnú ayé. That the power of God. Agbára kò wọnú ẹ̀. Agbára kò wọnú ẹ̀. Enter, enter. Agbára kò wọnú ẹ̀. Agbára kò wọnú ẹ̀. Amen. Mo pàṣẹ ẹ̀jẹ̀ Jésù Kristi. I decree the blood of Kó Jesus. wọnú mi ẹ̀rọ kó wọnú mi ẹ̀rọ kó wọnú mi. Amen. Ní kété tá a bá ti parí tán, Immediately that we finished, ka àwọn sáàmù yìí sínú omi ìwẹ̀ àti omi tó máa fi mu yẹn. read this psalm inside the water you're going to drink. Iṣẹ́ and bathe. wòlíì lélẹ̀ tó bá ti parí programme tá a bá ti parí programme After immediately we finish this program, ka Psalm 17 read Psalm 17, ka Psalm 34 Psalm 34. pé ẹ̀jẹ̀ Jésù sínú ẹ̀ lẹ́ẹ̀méje Call the blood of Jesus 7 times. pé iná Ọlọ́run sínú ẹ̀ lẹ́ẹ̀méje Call the fire of God 7 times. kò dẹ̀ mu omi èyí tó ṣe fún mímu yẹn Drink the one for drinking. kò dẹ̀ gbé tí èyí tó máa fi wẹ̀ lọ gbé lọ sí bedroom Take the one for bathing to the bathroom. kó lọ fi wẹ̀. You use it to bathe. Mo gbàdúrà wípé I prayed. your miracle shall be permanent in the name of Jesus Christ. Ìyanu yín yóò jẹ́ àjẹ ayérayé lórúkọ Jésù. Amen. Your miracle, your signs and wonders shall be permanent in the name of Jesus Christ. Ìyanu rẹ àṣeyọrí rẹ yóò jẹ́ àjẹpẹ́ lórúkọ Jésù. Amen. Affliction will never rise up a second time. Ìpọ́njú kì yóò dìde lẹ́lẹ́kejì. Ní dìde lẹ́lẹ́kejì mọ́. He will never rise again. Amen. Ìpọ́njú ní dìde lẹ́lẹ́kejì mọ́. Affliction will never rise up again. Amen. Make sure you share this program. Ẹ share program yìí káàkiri. Share it Ẹ around. jẹ́ kí wọ́n yàn kó jẹ́ àǹfààní ẹ̀. Let people be blessed by it. Àlàáfíà fún yín. Peace unto you.